Living Seed Media brings to you God's Word, which is His comprehensive equipment for changing lives. May the Lord impact your heart as you encounter His Word. For further inquiry or counsel, contact Peace House, P.O. Box 971, Boko, Benue State, Nigeria. Telephone numbers 0703-036-3659, 0703-768-1198. Email address lsmedia@livingseed.org or visit our website at www.livingseed.org. Let us sit back and listen as the servant of God brings forth the word of life. In the name of Jesus Christ, our gathering together today will not be in vain. The word that you are going to send to us will not return to you void. It must mix with faith in our hearts. It will produce in us men of God, women of God, in the name of Jesus Christ. Holy Spirit, we just want to release ourselves to you this morning. Please send us your help. Come with us and open our understanding. Let that word mix with faith in our hearts. Let it produce great results to the honor and praise of your name. Thank you for hearing us. In Jesus Christ's name, we have prayed. Amen. Please be seated. God bless you. Good morning this morning. The Lord bless you and make His face to shine upon you. The Lord of all grace will send grace and peace to your life and ministries. It will perfect all that concerns you in the name of Jesus. Amen. Amen. My grace is sufficient for you. Ore ofe mi to fun o. Ore ofe ti ko legbe. Ore ofe mi to fun o. O to fun o. Ore ofe mi to fun o. To for me, my praise is sufficient for thee. To for me, O Lord, of thy colleague, O Lord, of to for me, O to for me, O Lord, of to for me. Oluwa o ore ofere to fun mi o to fun mi o ore ofe ti ko legbe ore ofere. Let's do it two more times. O to fun mi ore ofere to fun mi. O to fun mi ore sufficient for me. O to fun mi ore boundless grace of love. Ore sufficient for me. O to fun ore sufficient for me. O to fun mi ore sufficient for me. O to fun mi ore is matchless boundless grace of love. Ore sufficient for me. Amen. Amen. Father, we want to experience your grace today.
The grace that is sufficient to run the race. The grace that can make us fit into your eternal plans. Please pour that grace upon us. Amen. As we woke up this morning with a downpour, we ask that there will be a downpour of your spirit. Amen. Upon our lives in the name of Jesus Amen. Christ. Amen. Many of us, we are running through the rain. We are praying that the rain of your spirit will soak each one of us in the name of Jesus Christ. Amen. Thank you, Father, this morning. Thank you, Jesus. As we turn to your word, please let grace attend to our lives. In Jesus' name we have prayed. Amen. Amen. Please be seated. The Lord will bless you. Now turn your Bibles with me to 2 Timothy. 2 Timothy chapter 2. Yesterday we lay a general foundation for looking at an approved minister of God. And this morning we are going to now focus very deliberately from that verse 15 down quickly to verse 22 for today. Ni owuro yi bayi a wa kuku bere lati ese kedogun yen si ese kejilelogun iwe Timothy ori keji. And we will be highlighting several issues that God is looking at for him to place approval on our lives. Adema fi ami si abe awon ipele ipele awon kan ti Olorun wa gan ninu aye eni ti yo fonte oyegelu. Let's start by looking at 2 Timothy chapter 2 from verse 15. Eje ka koko bere lati iwe Timothy keji ori keji ese kedogun. Study to show thyself approved unto God, a workman that needed not to be ashamed, rightly dividing the word of truth. Sharp on lati fi ara re han iwaju Olorun le eni ti o yege alaise ti o asise ti ko ni lati tiju ti npin oro tito bi o ti ye. But shun profane and vain babblings, sugbon for they will increase unto more ungodliness. Sugbon ya kuro ninu oro asan nitori ti won o ma lo siwaju nini aiwa bi Olorun. And the word we eat adults a canker, of whom is Imenaeus and Philetus. Oro won yo si ma je bi egbo kike ninu awon eni ti Himeneu ati Philetus wa. Who concerning the truth have erred, saying that the resurrection is past already, and overthrow the faith of some. Awon eni ti o ti sina ninu otito ti won wi pe ajinde ti koja na ti won si n bi igbagbo awon miran subu. Nevertheless, the foundation of God standeth sure, having this seal: the Lord knoweth them that are his, and let everyone that names the name of Christ depart from iniquity. Sugbon ipinle Olorun ti o daju duro sisin o ni edidi yi pe Oluwa ma awon eni ti se tire ati pelu ki olukuluku eni ti npe oruko Oluwa ki o kuro ninu aisododo. But in a great house there are not only vessels of gold and of silver, but also of wood and of earth, and some to honor and some to dishonor. Sugbon ninu ile la ki se kiki ohun elo wura ati ti fadaka nikan ni nbe nibe sugbon ti igi ati ti amo pelu ati omiran si ola ati omiran si ailola. If a man therefore purge himself from these, he shall be a vessel unto honor, sanctified and meet for the master's use, and prepared unto every good work. Bi enikeni ba we ara re mo kuro ninu iwon yi on o je ohun elo si ola ti o ya ti a ya si oto ti o si ye fun ilo baale ti a si ti pese sile si ise rere gbogbo. Flee also youthful lusts,
but follow righteousness, faith, charity, peace with them that call on the Lord out of a pure heart. Ma safun ife ku fe ewe si ma lepa ododo igbagbo ife alafia pelu awon tin kepe Oluwa lati nu okan funfun wa. Count Malachi chapter 3, please. Eje ki a wo Malachi ori keta. Yes, thank you. Malachi chapter 3. Ori keta Malachi. I'll read from verse 2, verse 3, verse 4. Wo kai se keji iketa ati kerin. But who may abide the day of his coming, and who shall stand when he appears? For he is like a refiner's fire and like fuller's soap. Shugbon, yes. Shugbon tani yo le gba ojo wiwa re. Tani yo si duro nigba ti o ba fi ara han. Nitori o dabi ina eni ti n da fadaka ati bi ose afoso. And he shall sit as a refiner and purifier of silver, and he shall purify the sons of Levi and purge them as gold and silver, that they may offer unto the Lord an offering in righteousness. Oun o si joko bi eni ti n yo ti o si n da fadaka yo si se awon omo lefi mo yo si yo won bi wura oun fadaka ki won ki o le mu ore ododo wa fun Oluwa. Then shall the offering of Judah and Jerusalem be pleasant unto the Lord as in the days of old and as in former years. Nigba na ni ore Judah ati ti Jerusalem yo wo Oluwa ege bi ti ojo igba ni ati gege bi odun atijo. Psalm 15. Oni Davidi oni kedogun. Psalm 15. Oni Davidi oni kedogun. Lord, who shall abide in thy tabernacle? Who shall dwell in thy holy hill? Psalm 15. Oni Davidi oni kedogun. Yes, sir. Oluwa tani yo ma se atipo ninu ago re tani yo ma gbe inu oke mimo re. He that walketh uprightly and walketh righteousness and speaketh the truth in his heart. Eni ti o rin dede ti o sise ododo ti o si so otito inu re. He that backbiteth not with his tongue, nor does evil to his neighbor, nor takes up a reproach against his neighbor. Eni ti ko fi ahan re soro eni leyin ti ko si se ibi si eni keji re ti ko si gba oro egan si eni keji re. In whose eyes a vile person is contempt, but he honors them that fear the Lord. He that swears to his own heart and changes not. Ni oju eni ti eni keni eni gigan sugbon a ma bu ola fun awon ti o beru Oluwa. Eni ti o bura si ibi ara re ti ko si sipada. He that putteth not out his money to usury, nor takes reward against the innocent, he that doeth these things shall never be moved. Eni ti ko fi owo re gba ele ti ko si gba owo ebe si alaise, eni ti o ba se nkan wonyi ki yo jese lai lai. Let's read the final passage that we want to read this morning. The book of Proverbs, in a way, chapter 25. Proverbs 25. We will read verse 4. Take away the dross from the silver, and there shall come forth a vessel for the refiner. Mu idaro kuro ninu fadaka ohun elo yo si jade fun alagbede fadaka. May the Lord bless his word in our hearts this morning in the name of Jesus Christ. Oluwa ki o mu si oro re ninu okan wa ni owuro yi. Now we read all these passages because I want us to have a panoramic view of what God looks for before he approves a man for his ministry. Ìrìndí àbíká oríṣiríṣi àwọn ẹsẹ̀ bíbélì ní àkàkọ̀ yìí náà ni wípé
mo fe ki a ni iwoye to gboro lori awon kini gan ti olorun wa ninu aye awon ti o ba o je oyege. And if we desire to see the glory of God in our lives and our ministries, ti abade npo gbe lati ri oko olorun ninu igbe aye wa ati ninu ise iranse wa, if we are really looking for genuine manifestation of the power of God in our lives, si aba mo mo nduo ta fe ri ifarahan olorun gan ninu aye ati ise iranse wa, if we are not satisfied with makeups and makeshifts, ti a o ba ti omo wa ba ti gbalẹ lori pe o kan se wa awon kan ta fi kunra awon ko fi le jora yo ko wa ba bale lori won. If we are desiring to see God sincerely at work in our lives, ti a ba wa lati ri olorun ni tooto gan ninu aye wa, if we are not just running because we just want to show people, ti ba se pa kan sare kita kita tori pa be se asehan fun awon eniyan lati ri, if it is God we want to please and we want to stand before him, to ba je bi olorun la fe te lorun lati fe du oniwaju re, there are things that we have to take note of, awon kankan wa ti a gbudo mu ni okunkundun, and these things we need to settle our heart on it and pursue it, awon kan won ya gbudo fi okan wa mu ki a si lepa re jojo. So when the book of 2 Timothy verse chapter 2 verse 15 started with the word study, nigbati iwe Timothy keji ese ori keji ese kedogun wa bere pelu pe sharpen, be eager, mura gidi, do your utmost, sa gbogbo ipa re, to present yourself to God approved, lati fi ara re han niwaju Oluwa gege bi iranse Olorun ti o yege, a man that have been tested by trial, eni ti a ti fi awon iwaju dowo, a man that God has shaken jiggy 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 and the reality remains, eni ti Olorun ti mi jiggy jiggy sibe to duro ti o yese, a man that even the devil came to try him out and he could find nothing, eni ti Satan wa to dowo to de ri pe owo won o te. Before God can take a man to battle, ki Olorun to le re eniyan lo soju ogun, God must be sure of who he is, Olorun gbudo mo ru eni ti eniyan je ni toto, before God can commit a great work to a man's hand, ki Olorun to le gbe ise nla le okunrin kan lowo, God must put that man on probation, Olorun akoko fu eniyan sabi awon idanwo kan, God want to check what manner of man is this, Olorun fe da omo gan iru eyi to je, betray my trust if I give him a great work, se yo doju ti mi ti ma gbe se nla ile lowo, if I allow men to open their heart to him, ti ba je ki awon eniyan si okan won paya si, if people begin to listen to him, ti awon eyan ba be si teti si, will he not turn around, se ko ni yi pada, this is why it takes time for God, idi ni to ma nbe olorun ni opolopo akoko, to sit on a man's life, lati ma joko ti ibi aye okunrin kan, in order to prepare him or her for ministry, lati mura iru eni be sile fun ise iranse, God does not rush to anoint any man, Olorun ki sare da roro le eyan lori, God does not suddenly lay hands on any man, Olorun ki dede da wole eni ni ojiji, so if we are seeking God's own approval, not man's approval, to ba je pe ifon yi o te Olorun la fe ko fi lu wa ki je o te teniyan, if it is God's own approval that we are looking for, to ba je pe o te Olorun la duo de, if it is God that you want him to be the agbateru ise iranse re, to ba je pe Olorun la fe ko je supporter ise iranse wa ni toto, if it is God that you are looking up to really really use you for his glory, to ba je pe Olorun la n wo pe ko le lo wa gangan gangan fun ise re, there are things that we cannot ignore, awon gangan wa ta le foju fo, God himself does not ignore it, Olorun funra re ki foju fo, and this is what we are going to spend time this morning to look at, o awon kan wa la wa do akoko pupo lati wo ni owuro yi, you know we ended our meeting
me by praying yesterday. And because in our heart we are looking for revival, we are praying that even though this meeting is a short meeting, the Lord is going to use it to turn things around. You see, it doesn't take God anything to do something in a man's life. Doesn't take God anything to change a man's destiny. And if God comes to do something in our lives, nobody can predict how far God is going to go with us. Now, so let's quickly begin by noting some of the things that God is talking about. Now, the first thing I want you to note this morning is that for every genuine minister, there are those that are moving and fidget. What's that in English? There are some ministers that are just show off ministers. Now, for every genuine servant of God, you may have 10 ministers that are deceivers. Whose only reason to be in the ministry is what they will eat. When you open the television, you are likely to see many people who are preachers, but they are only there to show off, to make a name, and to collect money. And you may be wondering, is that the way to serve God? Particularly in our time, when men are no more serious about the word of God, when anybody can say anything and just get something, and you may be imagining, do I need to do my best to win God's approval? Let me say to you, it is not only today that we have a lot and lot and lot of people that have come into God's work only to make money. They were like that in the days of Paul. Spoke about them again and again. Let's quickly confirm that, because I want to say something to you this morning. You see, the elders who are here, who began to work with God when the original word of God was there, it is appearing as if they were foolish. It is appearing as if they made a mistake to consecrate their lives to God. And it is looking as if they were not wise. They started the work of God. They suffered for God. They preached their lives out. Some of them have no house to go back to. The day they were going to be buried, that's when we discovered that they didn't have anything. When some of them were going to retire, there's no retire home for them. And now we have young people who start their ministry. And instead of putting the name of the church, they put the name of their wives on it and their own name. And the elders are saying, did we follow God by mistake? What we were taught, is it a mistake? May I say to you, there may be thousands of faith. It does not change God's standard.
gbedeke olorun pada. Even if majority change. Bi apalapo ti yi pada. And they go about saying whatever they are saying. Ko si lo to lo so nkan to wu won. I want you to hear the word of God saying. Mo le ke gbo to oro olorun wi pe. Nevertheless. Bi o ti wu ki o ri. The foundation of God standeth strong. Ile olorun duro titi. You see, when I come to the word of God, I say nevertheless. Nigba ti mo ba de inu oro olorun to ba so pe. What touches my heart is this. Even if everybody changed, and people change their message, and they begin to twist the truth, it doesn't change God's word. It does not change God's standard. It does not change the principle of the word of God. There are people that are very popular. Àwọn ènìyàn fẹ́ wà tó jẹ́ pé wọ́n jẹ́ gbajúgbajà. Popular. Wọ́n jẹ́ gbajúgbajà. Because they say what people want to hear. Sọ ni pé ìgbà tó ń sọ, ìgbà táwọn èèyàn fẹ́ gbọ́ ni. People are running after them. Àwọn èèyàn sátọ̀ wọ́n lẹ́yìn. Because they have short measured the word of God. Torí wọ́n ti fi òdiwọ̀n kékeré bu ọ̀rọ̀ Ọlọ́run jáde. They have reduced the truth. Wọ́n ti kí òdodo kù. They have removed the sharpness from the word of God. Wọ́n ti mú mímú kúrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. They are now soothsayers. Wọ́n kan sọ tí ó bá àwọn èèyàn lára mu. Who do we call soothsayers? Àwọn ni a pè ní àwọn aláfọ̀ṣẹ. Àwọn alásọdùn. Who are they? They are the people that say things that suit people. Àwọn tó máa ń sọ tí àwọn èèyàn fẹ́ gbọ́ ohun tó máa dùn mọ́ àwọn ènìyàn. Who is a soothsayer? Àwọn wo ni alásọdùn? Someone who says what suits me. Òun náà ni àwọn tó máa ń sọ nǹkan tó mọ̀ pé yóò báyàn lára mu. They don't speak what pricks the heart. Wọn kì í sọ nǹkan tó máa lùyàn lókàn àyà. Only say what suits people. Wọn ò wá kàn máa sọ táwọn èèyàn fẹ́ gbọ́. And they have been there ever since. Wọ́n dẹ̀ ti wà ń bẹ̀ tipẹ́tipẹ́. They have remained. Wọ́n dẹ̀ wà ń bẹ̀ wọ́n ti kúrò. So when the word of God began to say. Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bẹ̀rẹ̀ sí wí pé. He was speaking to Timothy. Ó sọ fún Timothy. He said, you Timothy. Pé ìwọ Timothy. Study. Ṣáàpọ̀. Do your best. Sa ipá rẹ. To win God's approval. Láti rí pé Ọlọ́run fún òtẹ̀lú ọ. To present yourself to God. Láti fi ara rẹ hàn níwájú Olúwa. As a man approved, tested by trial. Gẹ́gẹ́ bí ọkùnrin tí a ti fi àwọn ìdánwò ṣe ìdánwò fún. A workman who has no cause to be ashamed. Òṣìṣẹ́ tí ò nílò láti tijú. Correctly analyzing. Tí ó sì ń ṣe pínpín ọ̀rọ̀ náà. And accurately dividing. Tó sì ń pin bí ó ti tọ́ bí ó ti yẹ. And rightly handling and skillfully teaching the word of God. Tó sì ń gbá ọ̀rọ̀ Ọlọ́run mú, tó sì ń pin bó ti yẹ kí ó pin fáwọn ènìyàn. But you need to avoid all empty. The Bible used the word profane, but this simpler version say empty, vain, useless, idle talk. Ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ gbúdọ̀ yàgò kúrò nínú àwọn ọ̀rọ̀ àrọ̀ asán, ọ̀rọ̀ àlùfànṣá, ọ̀rọ̀ tí ò ṣara lóore, ó gbúdọ̀ yà kúrò pẹ̀. People come to the pulpit to joke. Àwọn èèyàn máa ń wá sórí pẹpẹ láti wá ṣe àwàdà. To say empty words. Láti máa sọ àwọn ọ̀rọ̀ asán. To say what cannot carry anybody to heaven. Ohun tí ò lè gbé èèyàn lọ síjọba ọ̀run. But they say in such a way that everybody will be excited, they will clap for them. Wọ́n lè sọ lọ́nà tó máa múnú àwọn èèyàn dùn, wọ́n á wá máa pàdé wá pàdé fún wọn. A man that want to win God's approval. Ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ kí Ọlọ́run lè lò tẹ ó yege. You cannot give yourself to such empty talk. Èèyàn gbúdọ̀ farahàn sí iṣẹ́ àwàdà ṣíṣe. Such kind of profane, useless, vain, idle talk only lead men to more ungodliness. Irú àwọn ọ̀rọ̀ asán bẹ́ẹ̀. Ó máa mú àwọn ìwọnú ọ̀rọ̀ ìwà àìwà bí Ọlọ́run sí ni. Such a teaching only eats up people. Irú àwọn ẹ̀kọ́ bẹ́ẹ̀ ó máa ń jẹ àwọn ènìyàn run ni. It's like cancer that destroys people from inside. Ìjẹjẹrẹ ni tó máa ń pa ènìyàn láti inú wá. And for you to know that there are people like that. Láti lè mọ̀ pé kí àwọn ènìyàn bẹ́ẹ̀ wà. Paul said. Paul wá sọ pé. Of whom is Himenaeus and Philetus. Nínú àwọn ẹni tí Himenaeus àti Philetus wà. Which means in the days of Paul. Tó túmọ̀ sí pé ní ìgbà ayé Paulu. There are preachers like Himenaeus. Àwọn oníwàásù bíi Himenaeus wà. There are preachers like Philetus. Àwọn oníwàásù bíi Philetus wà. And all
they are bound to say. O ta sha ma wi na ni pe is what to eat. Ka sha ri je what to get. Ka ri gba the excited people. Come on, muna we ni adu. So he said, you Timothy. Be what Timothy? There is a difference. Iyato wa between the genuine ninu ojulowo and the fake. Ati panda. There's a difference. Iyato wa between the approved servant of God. Ninu iwo ileshola ta fontelu. And those that have made themselves who they are. Ati awon to ka pera won lo nkan ti won je. There's a great difference. Iyato wa from those who have the genuine call of God on their life. Ninu awon to ni ojulowo ipe ninu aye won. And those who only came to the church to make a good living out of it. Ati awon to wa sinu ile ile Olorun lati le. Why did we need to start like that? Kí ló dá gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀? I want to tell you now. Mo fẹ́ sọ gbọ́dọ̀ fún yín báyìí. Do you want me to speak about that? Ṣé fẹ́ kí n sọ nípa rẹ̀? You see, durable vessel in the hand of God. Ẹ̀gbọ́ ohun èlò tó bá máa pẹ́ tó máa tọ́ lọ́wọ́ Ọlọ́run. It takes time to make. Ó máa ń pẹ́ máa ń gbà àkókò láti parí iṣẹ́ lórí ẹ̀. Durables take time to make. Ohun tó bá máa pẹ́ tó bá máa tọ́ lọ́wọ́ ó máa ń gbà àkókò láti ṣe. But the disposables. Ṣùgbọ́n àwọn nǹkan tó jẹ́ pé kátàrí lò kájú sọnù. You don't take time to make it. Kì í gbà àkókò láti ṣe wọ́n. Some of you may have been crying. Ọ̀pọ̀ ti lè máa sunkún. God. Olúwa. When will you use me? Ìgbà wo lówó tó wá ń lò mí? When will you show me your glory? Ìgbà wo lówó fi ògo rẹ hàn mí? Show me your power. Ìgbà wo ló fi agbára rẹ hàn mí? When you give me a genuine move of your spirit. Ìgbà wo ló jẹ́ kí n mọ̀ nípa ìtẹ̀síwájú ìgbésí ayé mi? And when you cry like that. Tó bá ti sunkún bẹ́ẹ̀. God will put his finger and say this matter must be removed. Ọlọ́run á sọ pé kó tó ọ̀rọ̀ tó ilé tó wà lẹ́yìn á kọ́kọ́ yọ kúrò náà. This issue must be taken away. Ọ̀rọ̀ ilé tó wà lẹ́yìn á gbọ́dọ̀ kọ́kọ́ yanjú ẹ̀ náà. This aspect of your life has to be corrected. Ìgbé ayé rẹ̀ apá bí á gbọ́dọ̀ kọ́kọ́ ṣiṣẹ́ lórí ẹ̀ náà. But if you look to your left. Ṣùgbọ́n tó bá wo owó òsì rẹ. You see other people. Ó rí àwọn mìíràn. It appears as if God does not bother them. Ó dàbẹ̀ pé Ọlọ́run ti ẹ̀ bìkítà nípa tiwọn. It appears as if anything goes for them. Ó dàbẹ̀ pé kọ́ṣà máa ṣe lọ náà ni tiwọn. It looks as if they can do anything and go score for. Ó dàbẹ̀ pé wọ́n kàn ṣe gbogbo ẹ̀ wọ́n dẹ̀ mú jẹ. And you are tempted. Àwa ń dán owó. To join their class. Bẹ́ẹ̀ni pé jẹ́ ìdánrapọ̀ mọ́ àwọn èèyàn wọ̀nyí jáde. Because you have not seen their end. Torí pé ò tí ì rí òpin wọn ni. You have not seen that they have only appeared to disappear. Ó gbọ̀ pé wọ́n tó farahàn kí wọ́n lè parẹ́. You don't know that very soon we will no more hear their voice. Ó mọ̀ pé láìpẹ́ ànígbóhùn wọn mọ́. You will not know that these people they are like wildfire. Àwọn ọmọ yìí àwọn ọmọ dàbí àwọn iná tó ń tóbi wì í sí. And before you know it. Kẹ́ló kátó sọ. It is quench. Á dẹ̀ kú. And you will not find anything about them again. Ẹ̀jẹ̀ nínú ìkẹ́kẹ́ nípa àwọn ọmọ. There are people that have risen in ministry. Àwọn kan wà tó ti gbéra dìde nínú iṣẹ́ ìrẹsẹ́. And they look as if they are going fast. Ó dàbẹ̀ pé wọ́n sáré tètè. But after 6-7 years. Lẹ́yìn ibi ọdún méje. Everything is scattered. Àpẹ̀nigbúrò wọn mọ́. And nobody talks about them. Kò sẹ́ni sọ nípa wọn mọ́. They are finished. Wọ́n ti parí nìyẹn. But for an enduring servant of God. Ṣùgbọ́n fún ìrẹsẹ́ Ọlọ́run tó máa tọ́. The kind that God wants to use for long. Irú àwọn tó náà fẹ́ lò pẹ́pẹ́pẹ́pẹ́. And whose ministry is going to have an indelible impact on people's lives. Ti iṣẹ́ ìrẹsẹ́ wọ́n dẹ̀ máa ní ipa tí ò ṣeé gbàgbé nínú ayé àwọn ènìyàn. And such that when we get to heaven. Irú àwọn tó jẹ́ pé pàtàkì máa ní ọ̀run. Their heads will wear the star. Àwọn orí wọn ni a ti máa rí àwọn ìràgbọ̀. God is going to honor them with crown. Ọlọ́run yóò wá fi àwọn adé oríṣiríṣi ṣe wọ́n lọ́ṣọ̀ọ́. Permit me to tell you. Ẹ jẹ́ kí n sọ fún yín. It takes time for God to make them. Ó máa ń pẹ́ kọ́nà tó parí iṣẹ́ lórí wọn. God is more meticulous about making them. Ọlọ́run máa ń wò wọ́n fínífíní kó tó gbé wọn jáde ni. God is more careful about preparing them. Ọlọ́run máa ń kíyèsára dáadáa kó tó múra wọn tán. So the first thing that Paul needed to say to Timothy so that he can settle down. Ó máa kọ́kọ́ tó lọ́wọ́ láti ṣe sí Timothy kó lè farabalẹ̀ nìyí. That look. Pé wo. For every time that God wants to move. Fún gbogbo ìgbàkúgbà tó lọ́wọ́ bá fẹ́ gbé ìgbésẹ̀. There are always fake men, fake women who are everywhere. Àwọn àlọ́lùpàá àwọn ìdárò ènìyàn ọkùnrin àti obìnrin wọ́n pọ̀ káàkiri. And even in our church. Nínú ìjọ wa gan-an. You also will have them. Àwọn wà ní ìjọ wa náà.
you will continue to see people that just stand up like that. They cannot stay under any instruction. They don't want to submit to authority. They like to start their own something. And they want to quickly get as much money as they can get. Now, that's not what we're talking about. The reason is because verse 19 says, nevertheless, the foundation of God standeth sure. It doesn't matter how many people have gone. It doesn't matter how many people are shouting here and there. It doesn't matter how many people seem to have turned away from the word of God and they are doing their own thing. Nevertheless, the foundation of God standeth sure. Permit me to say something about that. That God's foundation for life, foundation for ministry, stand sure. It doesn't shake. Let me tell you, it doesn't change with time. That's good. There is no igbalode with God's standard. There's no modernization. Because God is the same yesterday. And today. And forevermore. What God demanded from men of old. He has not reduced it for a time. Otherwise, we cannot go to the same heaven. But if it is the same heaven the way that we are going, the standard they met is the same standard he has let here. It does not change. The foundation of God for ministry standeth sure. The foundation of God for going to heaven standeth sure. The foundation of God for approving a servant for ministry standeth sure. The foundation of God for taking men to glory. Doesn't change. I say it doesn't change with season. And I want to also say that God's foundation is not generational. You don't say we're in our own generation. God has given us a new thing. There is nothing new under heaven. Your generation cannot change the standard of God. Sometimes I meet young preachers. Those that have just come into God's work. New generation ministry. And I say, what do you mean by that? Does new generation mean carelessness? Does your new generation mean lack of holiness? Does your new generation require immorality? Does your new generation allow you to be proud and arrogant? Does your new generation allow you to embezzle church funds? Does your new generation make you to become the owner of God's work? That new generation you are trying to join is a
a generation for hell. Àwọn ìran tó lọ sọ́run àpáàdì ni. It's a generation that has no future with God. Ìran tí kò ní ìrètí ọjọ́ ọ̀la pẹ̀lú Ọlọ́run. It's your new generation, those who make jest of the word of God. Ǹjẹ́ ìran tuntun ti yín ní àwọn tó ń fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe yẹ̀yẹ́? Those who do not tremble at the word of God. Àwọn tí kì í gbọ̀n tó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yẹ kóró. It's your new generation, a generation of those who want to be glorified more than Jesus. Ǹjẹ́ ìran tuntun yín jẹ́ ìran tó fẹ́ kí a gbé orí wọn sókè ju ti Jésù lọ? It's your generation, those who are spraying perfume everywhere and getting rotten inside. Ǹjẹ́ ìran tuntun tí ni àwọn tó máa ń tẹ amóhùn dúdú jáde tó jẹ́ pé ara ni wọ́n tẹ̀ sí nínú lọ́hùn wọ́n dẹ̀ ti kẹ̀ wọ́n ti ṣe dín. That generation. Irú ìran bẹ́ẹ̀. It's not a generation that God has approved. Kì í ṣe ìran tí Ọlọ́run ti fi òǹtẹ̀ lù. The reason is because. Ìdí rẹ̀ ni wípé. The foundation of God. Ìpìlẹ̀ Ọlọ́run. Standard sure. Ó dúró ṣinṣin. Is the same from generation to generation. Ọ̀kan náà ni láti ìran dé ìran. From age to age. Láti ọjọ́ dé ọjọ́. So this foundation. Ìrìn ìpìlẹ̀ yìí. I say it's not generational. Kì í ṣe tó ń bá ìran rìn. I say it is not seasonal. Kò lè bá ìgbà yìí. That's very good, sir. Ṣé it's not seasonal. Kì í ṣe tó ń bá ìgbà yìí. It is not ìgbàlódé. It does not have modernization. Are you getting what we are talking about? Ṣé ìgbà tó mọ sọ yé yín? So because this foundation standard sure. Torí pé ìpìlẹ̀ yìí dúró ṣinṣin. It is eternal. Títí láé ni. It transcends age. Ó kọjá ọjọ́ orí. Let me say also. Ẹ jẹ́ tó sọ pé. This foundation of God. Ìpìlẹ̀ Ọlọ́run náà sọ nípa rẹ̀ yìí. Is not traditional. Kì í ṣe nípa ètò ìbílẹ̀ tàbí ìṣẹ̀dálẹ̀ ènìyàn. It's not traditional. Kì í ṣọ̀ṣọ̀ ìṣẹ̀dálẹ̀ àwọn kan. It overruns all and every tradition and culture. Ó kọjá gbogbo ètò ìbílẹ̀ ìlú kan sí ìkejì. It is not subject to technology. Eléyìí kò dẹ̀ dúró lórí àwọn nǹkan ẹ̀rọ ìgbàlódé. Are we together? Ṣé ń bá mi lọ? This foundation of God. Ìpìlẹ̀ tí Ọlọ́run gbé kalẹ̀ yìí. Does not submit itself to technology. Kò tẹríba fún àwọn ẹ̀rọ ìgbàlódé. Any technological advancement. Gbogbo ẹ̀rọ ìgbàlódé kí ìgbàlódé tí ó bá jáde. That does not uphold this foundation. Tí ò dúró lórí ìpìlẹ̀ yìí. Is a fake. Òtú bá ń jẹ́ ni. And is a deception. Ìtàlódé wà ń bẹ̀. Why is this foundation sure? Kí ló fà á tí ìpìlẹ̀ fi dúró ṣinṣin? Can I tell you why? Ṣé kí n sọ ìdí rẹ̀ fún yín? It deals with the heart of man. Torí pé ọkàn ènìyàn ló ń bá ṣiṣẹ́ pọ̀. And as long as you're a man born of a woman. Níwọ̀n ìgbà tó dẹ̀ jẹ́ ọkùnrin ènìyàn ni ó ti abí ọdún ẹ̀tọ́wọ́ obìnrin wa. Whether you are white or black. Bóyá ojú dúdú àbí funfun. The heart of man is the same. Ọkàn ènìyàn ọ̀kan náà ni. And until that heart has been dealt with by God. Àfìgbà tí Ọlọ́run bá tó ṣiṣẹ́ lórí ọkàn yìí. He cannot serve God for a long time. Kò lè sin Ọlọ́run fún ọ̀nà pípẹ́. So Paul was saying, Timothy. Paul wá sọ fún Timothy pé. Whether you see Philetus. Bóyá orí Philetu. Popular on the television. Tó ń pariwo tí gbogbo èèyàn mọ̀ lórí television. Or you see Himenaeus. Àbí orí Himenaeus. Going everywhere with a wonderful crusade. Tó lọ káàkiri tó ń gbé èrò káàkiri. But they have short measured the word of God. Ṣùgbọ́n wọ́n ti kí ọ̀rọ̀ Ọlọ́run kúrú. That does not reduce God's foundation. Eléyìí ò ní ìpìlẹ̀ Ọlọ́run kù. So am I communicating with you? Ṣé mo bá yín sọ̀rọ̀? No matter how popular a preacher is. Bó ti wù kí ìránṣẹ́ Ọlọ́run kan oníwàásù pé kó jẹ́ gbajúgbajà tó. God will never adjust his foundation to accommodate him. Ọlọ́run nítorí bẹ́ẹ̀ yí ìpìlẹ̀ rẹ̀ padà kó lè gbà á mọ́ra. No matter how popular and prominent he has become. Bó ti wù kí ìránṣẹ́ oníwàásù yẹn kó jẹ́ gbajúgbajà tó láyé. Will not adjust or reduce his foundation to accommodate him. Ọlọ́run ní yí ìpìlẹ̀ àti gbèdéke rẹ̀ padà kó lè gbá bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ mọ́ra. Paul understood this. Paul mọ èyí dáadáa. He said, "I will put myself under." Ó ní mo fi agbórí ara mi sílẹ̀. So that having called many people to the faith. Pé lẹ́yìn ìgbà tí mo ti pé ọ̀pọ̀lọpọ̀ sí inú ìgbàgbọ́. I myself. Kí èmi fúnra mi. Not be disqualified. Kí má bàa ní ẹni ìtanù. If Paul knew that he could be disqualified. Bí Paul bá mọ̀ pé a máa lè ilé mi sọnù. With all the miracles in his life. Pẹ̀lú gbogbo àwọn ìyanu nínú ayé òun. He raised the dead. Ó gbé ojú òkú dìde. Handkerchief from his body healed the sick. Àkáṣí fún rẹ̀ ó fi gbé aláìsàn sàn. Uncountable blind people were. Àwọn afọjú màrí náà. He opened many.
churches. Ó dá ọ̀pọ̀lọpọ̀ ìjọ sílẹ̀. He wrote many books. Ó kọ ọ̀pọ̀lọpọ̀ ìwé. That we are still reading today. Tí a sì ń kà títí lónìí. For he knew. Ṣùgbọ́n ó mọ̀ pé. God is not a respecter of persons. Ọlọ́run kò bọ̀wọ̀ fún ẹnikẹ́ni o. That if he himself. Pé bí òun fúnra òun. Will not meet the standard of God. Tí òun bá bá ìpìlẹ̀ Ọlọ́run pàdé. God will not think twice. Ọlọ́run ò ní ìrò lẹ́ẹ̀mejì. Before he throws him out. Kó tó lé sọnù. Maybe some people think. Bóyá àwọn kan rò pé. The success of their ministry. Pé àṣeyọrí iṣẹ́ ìránṣẹ́ wọn. Will make God to lower the standard. Yóò jẹ́ kí Ọlọ́run wá mú ọwọ́ wálẹ̀ díẹ̀ fún wọn. Maybe some people are thinking. Àwọn kan rò pé. The way many people are clapping for them. Pé bí àtẹ̀wọ́ bá ṣe pọ̀ fún wọn tó látọ̀dọ̀ ènìyàn. For God, what the Bible said. Pé àwọn agbẹ́gbẹ́ ìkan tí Bíbélì wí. Jesus said. Jésù wí pé. When many people applaud you. Pé nígbà tí àwọn yẹn bá pàtẹ́wọ́ fún yín. When many people say well about you. Tí àwọn yẹn bá ń gbóríyìn fún yín. That was how they spoke about the first prophet that were before you. Wọ́n yẹ sọ nípa àwọn wòlíì èké tó wà ṣáájú yín níwọ̀nyí. Say you are an abomination to God. Pé ohun ìríra ni ẹjẹ́ sí Olúwa. If the world that crucified Jesus. Bí àwọn ayé tó kan Jésù mọ́gi. Decided to crown your own head. Tó bá pinnu pé ẹjẹ́ ká dín ọ ládé. You must have been a compromiser. Ó gbọ́dọ̀ jẹ́ pé o ti yí ìjọ padà. You must have denied the faith. O ti gbọ̀jẹ̀gẹ́ nínú ìgbàgbọ́ nìyẹn. You must have become a fake preacher. Bóyá o ti di ẹnẹnu lásán. How are you preaching? Kí ló ń wàásù? That fornicators love you. Tí àwọn alágbèrè tó wá fẹ́ràn rẹ. How are you speaking? Báwo ṣe ń wàásù? That those that are carrying cocaine, they are chairman of your building committee. Tí àwọn tó wá ń gbé cocaine tó jẹ́ pé wọ́n ni alága ìgbìmọ̀ ìkọ́lé ìjọ. How are you preaching? Kí ló ń sọ lẹ́nu nínú ìwàásù? What are you saying? Kí ló ń sọ nínú ìwàásù? Na harlots. Tí àwọn aṣẹ́wó. The one singing in your choir. Tọ́wọ́ wà ní akọrin tí wọ́n kọrin. How are you preaching? Kí ló ń wà ní wàásù? That everybody is clapping. Tí gbogbo èèyàn fi ń pàtẹ́wọ́. And they will come out of your congregation. Wọ́n lè tún wá níwájú àwọn ènìyàn rẹ̀. And they go to go and misbehave. Wọ́n tún lọ ṣàṣìṣe. What are you preaching? Kí ló ń wàásù fún wọn? So you see, Paul said. Paul wá wí pé. Even be. Pé èmi gangan. I can be cast away. A máa lè jù mí sọnù. That's why. Ìdí nìyí. I don't give up my own consecration. Tí o jẹ́ kí n fi ìwà mímọ́ tèmi ta fà. Do you know what he said? Kí ló wí yàgbọ́ tó wí? He said we know the terror of the Lord. Ó ní àwa mọ ẹrù Ọlọ́run. So we persuade men. Nítorí náà ṣe ń rọ àwọn ènìyàn. If you think our head is confused. Ṣé má lò kórìí wa ló dàrú? Let it be confused. Ẹ jẹ́ kórìí wa máa dàrú lọ. If you think brother Gbile is a confusion. Ṣé má lò pé brother Gbile pé ọ̀nà dáhùn ni òní ẹ̀ ti dàrú ni? Go ahead with your own idea. Ìwọ máa ìwọ tó gbọ́n máa tó máa lọ. If it is heaven you are going. Tó bá ní ọ̀run ló ń lọ. If it is God you want to meet. Tó bá jẹ́ pé Ọlọ́run ló fẹ́ pàdé. If you are going to meet all the elders that have come. Tí ẹ bá fẹ́ lọ pàdé àwọn àgbàgbà tó ti lọ. This foundation. Ìpìlẹ̀ yìí. Standard sure. Ó dúró títí ṣinṣin. Unadjustable. Kò ṣe é yí padà. Irreducible. A lè da a lè di yọrùn nígbà yọkúrò bẹ́ẹ̀. Uneditable. A ò lè ṣe ìwádìí rẹ̀ rárá. You cannot edit the word of God. O lè yọkúrò bẹ́ẹ̀. So those of us. Àwa. That desire. To win God's approval. Ó fẹ́ kí Ọlọ́run kó fi òtẹ́ oyege lu wa. Those of us that want to do a genuine work for God. Àwa ta fẹ́ ṣojúlówó iṣẹ́ fún Olúwa. Those of us that want to do a work that is lasting. Àwa tí a fẹ́ ṣiṣẹ́ tí ó wà títí láé. Those of us that are desiring. Àwa tó fẹ́. That when Jesus appears. Pé nígbà tí Jésù bá ti tó bá fara hàn ní àwòsánmọ̀. He will call us one by one. Yóò wá pè wá ní ọ̀kọ̀ọ̀kan. And say thou faithful servant. Yóò sọ pé ọmọ ọ̀dọ̀ rere. Faithful in that which is least. O ti ṣe òdodo nínú àwọn kékékèké wọ̀nyí. Enter into the joy of your life. O ya wọnú ayọ̀ Olúwa rẹ. If you are part of those who are designing such a kind of life and ministry. Ṣé o bá jẹ́ ọ̀kan nínú àwọn tó ń wá rí ibi ayé ìránṣẹ́ iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀. There are things God is focusing on. Àwọn kankan wà tó ló wá ń fojú sùn láyé rẹ. Nevertheless. O ní bó ti wù kó rí. The foundation of God standeth sure. Ìpìlẹ̀ Olúwa dúró ṣinṣin. Seal. Ó sì ní èdìdí yìí pé. That's very good. It has a seal. Ó ní èdìdí yìí pé. Hallelujah. Hallelujah. It has a seal. Ó ní èdìdí. Baba. Baba. There's a seal. Èdìdí kan wà. If I ask you to bring Nigerian naira out. Tí n bá ní kẹ́ mú owó náírà Nàìjíríà.
jáde báyìí. I said please bring any money from your hand. Ẹ mú owó kówó tó jẹ́ owó Nàìjíríà mú jáde. You will discover. Ẹ rí wípé. That there is a seed. Èyí dín kan wá ń bẹ. They put it inside. Wọ́n fi sínú ẹ̀. When you go to bank, they put it under the light. Tó bá lọ sí báńkì, wọ́n á fi sábẹ́ iná dúdú kan. If your money does not show it. Tí owó rẹ̀ ò bá fi ìdídí yẹn hàn. I said no, counterfeit, counterfeit. Wọ́n lu òsì owó yẹn, wọ́n yọ kúrò. There is a seal. Èdìdí wà. Upon every man that serves God. Lórí ọgbọ́gbẹ́ tó bá ti sin Ọlọ́run. Let us look at that seal. Ẹ jẹ́ ká wo ìdídí yìí. He said. Ó wí pé. Nevertheless. Bó ti wù kí ó rí. The foundation of God standeth sure. Ìpìlẹ̀ Ọlọ́run tí ó dájú dúró ṣinṣin. Having this seal. Ó sì ní èdìdí yìí wípé. No, I want you to say thank you, you are doing well, you are doing very well. But I want to see it in English. Has this seal. Ó sì ní èdìdí yìí. This. Èdìdí yìí. Very important. This. Yìí. Not these. Kìí ṣe ọ̀pọ̀ èdìdí. This. Èdìdí kan ṣoṣo náà ni. One. Èdìdí kan ṣoṣo. THIS. Yí èdìdí ẹyọ kan. This seal. Èdìdí yìí. Some people may think. Àwọn kan lè rò pé. There are many things. Oríṣiríṣi nǹkan ló wà, ọ̀kan ló wà. By which we identify a servant of God. Tá a fi mọ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́. Only one. Nǹkan kan ṣoṣo náà ni. Once you don't have it. Bó o bá ti ní. You don't have it. O ò ní náà nìyẹn. You may have every other thing. O lè ní gbogbo nǹkan. But if this is not in your life. Ṣùgbọ́n tí èdìdí yìí ò bá ti sínú ayé rẹ. You are not part of it. O ò sí ń bẹ̀. I don't know how you are with me. Mi ò bóyá ṣe ń bá mi lọ. This foundation of God. Ìpìlẹ̀ Ọlọ́run yìí. Is not denomination. Kìí ṣe ọ̀rọ̀ ìjọ. You know I said it is not. A seasonal. Kìí ṣe ìgbà. It is not generational. Kìí ṣe ti àwọn àkókò. Àbí ìran. It is not traditional. Kìí ṣe ti ìbílẹ̀ kan. It is not racial. Kìí ṣe pé òyìnbó tàbí èèyàn dúdú. It is not denomination. Eléyìí kò tún ní ṣe pẹ̀lú ìjọ wo ló ti wá. Am I communicating? Ṣé mo ń bá yín sọ̀rọ̀? If somebody is a servant of God. Bí ènìyàn bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́. It is from. This is a servant of God. Bó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́. Whichever denomination comes from. Ìjọkíjọ tó wù kó ti wá. This seal must be found in. Èdìdí yìí la máa fi dá a mọ̀. If it is not found in his life. Bá a bá ti rí èdìdí yìí nínú ayé rẹ̀. Ìwé na our own denomination. Gbà nínú ìjọ tiwa o. And they don't talk like that. Àwọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ o. Sorry. Ah, ọ̀pá mi nú o. When we get to the gate. Sábà dẹnu bòde. And they are saying. Let's check your ID card. Ẹ mú ìwé ìdánimọ̀ yín wá. They are not going to say which church denomination. Wọ́n ní sọ pé ìjọ wo lẹ ti wá. Say do you have the seal. Wọ́n á ní jẹ ní èdìdí yìí. And we know what we are looking for. A dẹ̀ mọ èdìdí tá à ń wá. What is that seal? Kí ni èdìdí yìí? And that is the first issue that has to be dealt with for every man of God. Èyí wá ni ohun tí gbogbo ìránṣẹ́ Ọlọ́run gbúdọ̀ kọ́kọ́ ṣiṣẹ́ lórí ẹ̀. He said having this seal. Pé ó ní èdìdí yìí. The Lord knows them that are he. Olúwa máa wọn tí ń ṣe tirẹ̀. And let everyone that names the name of Christ depart from iniquity. Àti pẹ̀lú kí olúkúlùkù ẹni tí ń pe orúkọ Olúwa kí ó kúrò nínú àìsàn òdodo. Let him depart from iniquity. Kúrò nínú ẹ̀ṣẹ̀. The seal. Èdìdí yìí. Is that. Ni pé. He has departed from iniquity. Òun náà ni pé ó ti kúrò nínú àìsàn. It is not the gifts, the charismatic gifts that is that seal. Kìí ṣe àwọn ẹ̀bùn ẹ̀mí. Àwọn ẹ̀bùn iṣẹ́ ìyanu ni èdìdí yìí o. That is not the seal. Ìyẹn kan tá a fi ń ṣe èdìdí ìránṣẹ́ Ọlọ́run. That comes differently. Ọ̀tọ̀ nìyẹn bá dé. But the seal. Ṣùgbọ́n èdìdí. For those that belong to God. Fún àwọn tó jẹ́ ti Ọlọ́run ní tòótọ́. And God knows them that are his. Ọlọ́run náà mọ àwọn tó jẹ́ ti rẹ̀. Let him depart. Jẹ́ kí ó yàgò. From iniquity. Kúrò nínú àìsàn òdodo. Sir. Ẹyin bàbá. The only problem between God and man. Okay, wàhálà kan ṣoṣo tó wà láàrin ènìyàn àtọ́lọ́run. Is not money. Kì í ṣàrò owó.
It's not money. Kisorowo. It was not money that created a problem between man and God. Please, what created a problem between man and God? It was sin. And when the question of iniquity has not been uprooted, God cannot own that man and his ministry. So, sir, the question of departing from iniquity is a seal. If that seal is absent, everything else may be present. People may be there. You may have plenty clothes. You may have many sermons that you preach. You may have many miracles that you know how to do. But when God is saying, but when God says, please check this man very well, please help me to check my seal in his life. Has he backed sin? And he said, oh, sorry, he has not done so. He's a very good preacher. But he has not left sin. His words are so powerful and strong. But this is the only problem is sin. The Lord says, please separate him. Put him aside. It's not my own. He's the worker of iniquity. Jesus in that day. Did you remember what Jesus said? That Lord, you know, many will come. When God is calling people to glory, when they called and called and called, and then this man did not hear his name, but he's a prominent preacher in Nigeria, or a prominent man of God, and he's very bold, he will step out before the Lord. God, you did not check that book very well, sir. Please check the register. How did you read that my name was not mentioned? Ah, Corey Beza. It's not like that. In your name, we say we cast out demons. In your name, we did so many great works. In your name, we preached. And many people came to our ministry. Even some of the people we gathered, they are already among those who called. I'm surprised that those that are following us, you have called them. We are the leaders that have not called us. Please check that book again. The Lord did not say, no, no, no. I never knew you. You Maori. I never knew you. Baby, you Maori. You use my name quite a lot. Oh, no, look at me, little talk, Benny. You use my name. Oh, look at me, little look, Benny. But I never knew. She put me, you Maori. You are not part of my room. Oh, Sheila, I want to me. You are not my worker. Oh, give us a share, man. You are a worker of iniquity. Oh, dear, only share. Go to Mr. Iniquity that you have been serving. Brothers, sisters who want to serve God, this is the seal for ministry. This is the seal for every genuine servant of God. This is what they will check in heaven. They will not check the size of our building. They will not check the size
size of our congregation. They said, does he have the seal? As he departed from iniquity. Now, excuse me, sir. Why we will be praying on this matter? It is important for us to take note of this. Can you help me read 1 John chapter 3? 1 John chapter 3. Please help us to read from verse 4. Verse 6, verse 7, verse 9, verse 10. Someone read it for us, either in Yoruba or Jesus appeared to remove sin. Yes. And there's no sin in Jesus. Are you hearing me? There's no sin in Jesus. Anyone who abides in Jesus will not commit sin. Yes. He says, and you know, Jesus appeared to remove sin. And there is no sin in him. Are you hearing that now? Are you hearing me by you? As we are in this church, in this congregation as we are seated, you know there's no beer here. There's no good here. Yes. Is it possible for someone to sit in this church like daddy without going out and just suddenly become drunk? There's something that is bothering me. And it's not here. Please. Excuse me. Let me go out. Anyone that wants to commit sin, there's no sin in Jesus to commit. Anytime you want to commit sin, even if you are in Jesus before, you have to take an excuse. Excuse me, sir. There's something I want to do. It's becoming serious on me. And it's really affecting me. And it's not here. Give me an exit. Let me go out. Anyone who commits sin, where do they commit it? Outside the walls of Jesus. There's somebody that lives in Jesus that commits sin. If you see a pastor that commits sin, he's not in Jesus. See, anyone who commits sin does not see him. And he doesn't know him. Did I write it in the Bible? No. Read on. My children, don't let anyone deceive you. Yes, sir. Verse 8. It is the devil we know that commits sin from the beginning. Once Jesus appears in the life of a man, the first thing he will destroy is sin.
The tyranny of sin will be destroyed. Because the God whom we serve, that's why we call him Jesus. Do you know the meaning of the name of Jesus? He will deliver his people from sin. If you ever meet Jesus at all, be your man, but then Jesus need that kuba. And if Jesus is going to bear his name in your life, be Olorun yo ba je ruko re na aye re. That is the first thing he will do. Ohun to koko ma se ni yi. He will deal with sin. Yo gba iserun. He will take away iniquity. Yo mo ese kuro nu aye re. Are we together now? Sha jo wa papo. For any man, for any kenny, to think lati ro pe that he can be living in sin, bo le ma gbe nu ese, and be preaching, it's a confusion. But it's a rune. For anybody to be walking in sin, kill your man in the nation, and be prophesying, call it to my satellite, it's a confusion. Idauda Kore. For anybody to think he can just be trained like this on the pulpit, where you get the magic, where his secret life of sin has not been dealt with. Nigga, take the sea, ye, Kokore, the nation, now be in your jewel. It is a confusion. But may I tell you, God's foundation, it has a seal. It has a seal. Pastor, let me tell you, if you don't win a soul, but you have won your soul from sin, you will go to hell. If you win 1,000 souls, and you did not win your own soul from sin, you will never see heaven. You will not see the glory of God. You are not going anywhere. There's a seal. So when we began to study the word of God, and I say, Lord, so this is the matter. This is the matter. This is where the crux of the issue lies. That every man that approaches God, every man that wants to ascend to the altar, that will lift up holy hands and minister to God on behalf of people, he must have departed from iniquity. Because this question is so serious, genuine ministry does not start until this has happened. Enduring ministry does not begin until this has happened. Every ministry that has not uprooted sin in the life of the minister is only a waste of time. Because he himself, he cannot help other sinners to stop sinning. Hallelujah. Hallelujah. So, permit me now to take you back to the passages we have read. He now says in verse 20, in a great house there are not only vessels of gold and of silver, but of also wood of earth, some to honor and some to dishonor. Look at the word of God now. If a man therefore be any kamba where ba where to ba where are ma be any kamba where are ma groaning come ye from all this, it shall be a vessel unto honor. Oh, wa jenwe lo siola sanctify ti aya soto
meat for the master's use and prepared unto everything. Let's please take time to look at verse 20 and verse 21 before we will take a short break before we come back for the second time. He said, in a great house, there are different kind of vessels. Some are for gold. Some are for silver. Some are of wood. Others are of earth. Some to honor. Some to dishonor. Now, when I read that scripture, ordinarily I used to think that it is God that makes some people to be vessel of dishonor. But when I go to verse 21, I now saw, it is you who decide whether God will make you a vessel that is honorable, or you want to be one of those ones that God is looking for how to pack aside. If a man therefore purge himself from these, he shall be a vessel unto honor. That means there's no man who touches himself from iniquity that will not be a vessel of honor. Are you hearing me? There is no man who consecrates himself to God and departs from iniquity and keeps at it, that will not become a vessel. Even if you are in a corner, they will find you out, because God we look for you there. Even if you are posted to the remotest area, but you are a man that has bought yourself from iniquity. You are a man that does not tolerate sin. You are a man that keeps the seal of God on your life. God never forgets where he has deposited his anointing. God will never forget you. Wherever you are, God will say, I have an approved minister. Somewhere. He's somewhere. His name is already flipping before me. He has been shining in my presence. Go and bring him out. Go and bring him up. May the Lord help us in the name of Jesus. Amen. I want me and my shabaya bang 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 bang. What do you say? So we will be boasting before the Lord. They are too large for God. What did Toby do for Lord? To man eshelim bembe. But if they are loaded with sin, but you do one bang when it you look. When God is looking for whom He's going to use, then it do one man for what you are. God will be pushing him. I am here. See me. Use me, Lord. We are not looking for people like you. We are not looking for people like you. We don't know you. Your mom. I don't know you. You work out with iniquity. You think I don't see what you are doing? In that corner. Please, get aside. Move off. Give chance. We are not looking for people like you. Can you remember? When they were to anoint one of the sons of Jesse, do you remember? The man has 8 sons.
And the first son was very hefty. And very handsome. And as he was coming like that, even the prophet, Samuel, who can see? Samuel, he couldn't see this one. Once he saw the man, he said, oh, hallelujah! Oh, hallelujah! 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 What did we see? This is the man. When you're by selling it, this is the man. Oh, by selling it. And the man of God. You know, she alone. I didn't know how Eliab dressed. Me, oh, my baby, I wish him was on that. That even confused him. I don't know how he was walking. That Samuel lost balance. He already carried the horn of God. He was about to. Excuse me. Contact to anointing. It was almost dropping when heaven shouted. No! Samuel! Samuel! No! Mase. Stop! Duo! Samuel said, ah, God, why? What have I done, sir? That guy you are looking at, I want to anoint. I've protected. Motiko. Don't look at his face. Don't look at his stature. Don't look at his dressing. I have rejected him. I said to you, 2 minutes. The anointing is almost falling on this. Someone said, God, what should I do? Samuel, I don't look at people's face. I look at their heart. Now that is taking me to the next matter. When we talk of iniquity, the iniquity that God is concerned about is the hidden iniquity of the heart. Let me tell you, sir. Sin has power. But the power of sin is in its secrecy. Oh no, what did he be pamare? You see, sin that is exposed has lost its power. Am I communicating with you? Show you. But sin that is covered, sin in the secret place, is the most powerful, dangerous sin. Sin that is hidden. He's the one that God hates most. Oh, you're not recording that, you know. Please hear me very well. And the reason why you see me sweating on this is because if there is any problem a pastor has, it's secret sin. You know why? As a pastor who stand on the pulpit, we are concerned about our public image. We are concerned about appearance. We will not want to do anything that anybody will see and discredit us. Am I correct? Please answer me. As a preacher, public appearance is important to you. Public honor is important to you. So you see, you will not, before you see a pastor being involved in public sin,
It means that pastor has finished. Am I right? Several of you are married here. Ọ̀pọ̀lọpọ̀ yín ló wà mí dájú ní ìyàwó. Have you ever? Ǹjẹ́? Try to quarrel your wife. O ti gbìyànjú láti bá ìyàwó rẹ jà. While you are in the congregation. Ní gbangba nínú ṣọ́ọ̀ṣì rí. Ẹ dá mi lọ. No. Kamari. Ìwọ àti ìyàwó rẹ ti ń jà. Even if you and your wife has quarrel. Bẹ́ẹ̀ sọ̀rọ̀ síra yín títí àná. That you did not speak to yourself till yesterday. When it is time to come to church. Ẹ bá ti tó àgọ́ láti wá sí church. Ó bá dress up. Tó àti wọ́ṣọ tán. Ẹ lọ́ yàmúra díẹ̀ lọ. Mani aya, dress up, let's go. Kì í ṣe gbogbo aṣọ là ń ṣáná. It's not all clothes that you spread in the sun. The way you are making your eyes cry, see if I've been beating you since yesterday. Bó ṣe ń ṣojú rẹ̀ bẹ́ẹ̀ ni pé mo ti ń lù ọ́ látàná. Use the handkerchief. Gbàgbó finújú ẹ̀ kó finújú rẹ̀ nù. Jalo. Are you hearing? Ajẹ́ ń gbọ́ mi, àbí bẹ́ẹ̀ kọ́ lórí. When the wife comes in there. Nígbà tí ìyàwó rẹ̀ bá ti wá dé church tán. Yóò máa rẹ́ ní ìyàngì. She will not be laughing by force. So that she will not spoil the ministry. Come on, Baba, say it, say it. That is the problem of a preacher. Wàhálà tí àwọn oníwàásù ní rèé. A preacher will not fight in the sitting room where everybody can meet. Ìránṣẹ́ Ọlọ́run ní báyàwó rẹ̀ ní gbẹjà ní gbangba táwọn èèyàn ti máa rí. When he gets into the bedroom. Tọ́mọ ti wá nínú yàrá. Àwọn ni náà kí ló ń sọ náà. What were you saying that time? What do you think you are? Kí ló rò pé o jẹ́ gan? Is it because I'm keeping quiet as a man of God? Ṣé tó gbé mo dákẹ́ sí ọtọ́ kó mo jẹ́ ìránṣẹ́ Ọlọ́run? That's why you are taking me for granted. Ìdíyẹ̀ ló fi ń fi mí ṣeré àbí? I will show you. Màá jẹ́ wo bó ṣe jẹ́ fún ọ. But if the man of God hears that somebody is knocking. Ṣùgbọ́n tó bá gbọ́ pé èèyàn kankan lè kú kókókó lẹ́nu ọ̀nà. Even ordinary church member. Tó jọ́ mọ ìjọ tí ìtẹ́ ẹṣẹ́ alága. O àbọ̀ abá ní orúkọ rẹ. Ẹlẹ́sà. Àìká bàbá. Ìṣe olúwa. Ẹlẹ́sà. Kí olúwa kó kà á kún ṣe. Àmì. A sàré ikú. Yóò ní jẹ́ kẹsẹ̀ wọ́ yẹ. Àmì. Ẹ ṣe olúbẹ́. Madam. Mọ́mí o. Wá kí bàbá. Ẹ wá kí bàbá tó dé o. Àlejò ti dé. Now you know why it is so. Ǹjẹ́ ẹ mọ̀ nínú fi rí bẹ́ẹ̀? Every preacher. Gbogbo oníwàásù. Seeks to protect his public image. Wọ́n máa fẹ́ dá àbòbò bí ayé ṣe rí wọn nítorí àga wàásù. Public sin is not a problem to a preacher. Ẹ̀ṣẹ̀ gbangba ìyẹn kò ní ṣe pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run rárá. If it is public sin. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ti gbangba. I can say 90% is all right. Ẹ̀jẹ̀ sọ fún mi pé mẹ́wàá nínú ọgọ́rùn-ún pé la fi yọ kúrò nbẹ̀. But public sin is not powerful. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ti gbangba kò lágbára. Public sin is a little issue. Ẹ̀ṣẹ̀ ti gbangba kékeré ni. The power of sin is in the secret. Agbára ẹ̀ṣẹ̀ nínú ìkọ̀kọ̀ ló wà. The secrecy of sin is the power of it. Pé ẹ̀ṣẹ̀ tá a bá ti gbé pamọ́ ló jẹ́ alágbára jùlọ. And that is where the problem of men of God comes from. Ibi tí wàhálà wa ìránṣẹ́ lọ́nà ti bẹ̀rẹ̀ náà rèé. Brother, ara, that is the issue. Wàhálà tó wà ń bẹ̀rẹ̀. You see, sometimes a man of God will fall into sin. Ẹ̀rígbẹ́ nígbà mí náà ránṣẹ́ lọ́nà aṣubú sínú ẹ̀ṣẹ̀. Maybe with a girl. Pẹ̀lú ọmọbìnrin kékeré. All right. Ó ti ṣẹlẹ̀. The first thing that is concerned about. Nǹkan tó kọ́kọ́ máa wà lọ́kàn rẹ̀ ni pé. How nobody will hear it. Bí ẹ ń bẹ́ àlòmírè ò ṣe ní gbọ́ nípa rẹ̀. How the church elders will not hear about it. Bí àwọn alàgbà ìjọ ṣe ní gbọ́ nípa rẹ̀. How the members will not know about it. Bí àwọn ọmọ ìjọ ṣe ní gbọ́ nípa rẹ̀. It is not how he is going to repent. Kì í ṣe bó ṣe máa ronú kú ọ̀dà. That's not what concerns. Ìyẹn kọ́ ló fẹ́ kọ́kọ́ rò ná. So he calls the girl. A wá pe ọmọbìnrin yẹn. But listen. Kò sẹ́ni tí ò ní ṣàṣìṣe. Nobody is beyond mistakes. Má bá ṣe olúwa jẹ́ o. Don't let the work of God be destroyed in your hand o. Jọgbọ́n. Do you hear me? Má bá ṣe olúwa jẹ́ o. Don't destroy the work of the Lord o. Má di akáni lórí ìjọ. Don't be an akan in the church. Jọgbọ́n. Do you hear me? Ó ti ṣẹlẹ̀ yẹn. As it happened. Ká ṣe kí ni o. Let's bury it like that. The couple. Let's cover it like that. If you do it. Tó bá ṣe bẹ́ẹ̀. God will bless you. Ọlọ́run á bless you. Ọ̀pọ̀ iṣẹ́ ni ìdúró lọ fẹ́ bàjẹ́ yẹn. Because you want to destroy a very big work.
It must never be mentioned in your mind that anything like that happened. Father! Baba! Father! Baba! Help this sister. Ramade Biri Lava. To be faithful. College Alododo. To be faithful. College Alododo. To serve your purpose. That is she said. In the name of Jesus. Lord God, yes. Preachers. Oduwasu. Why? Kilofa. You are more concerned. In the Jawano Kuchula. About your prestige. Oni Ipotiawa. You are not concerned. Ah, kon je wa logo. Even about the life of the girl. Ni ba bi aye omo bi ni kekere yi. Some preachers have sponsored guests to go and abort. Omo ranse Olorun lo di fun omo bi ni lowo lati lo yo yun. So that ki their prestige is not affected. Imo won ko ma ba di ti o ni yepere. Their pulpit is not affected. Ki aga wa su won ko ma ba di o ti yepere. Their publicity is not affected. Ki ma je mo won ni gbangba ko ma ba ni kan ma ni konu ko. So when we talk of iniquity, I'm not talking about public iniquity. If it is public iniquity, you already know how to manage. Some of us are very, very violent, violent in anger. But when you come to church, you know how to manage. Am I right? So even if somebody does anything, thank God be with us. You know how to handle it. But when you get to where there is no publisher, when you now know that nobody is around, then the thing comes out. Alaga, elder, have you departed from secret iniquity? Have you overcome the secret power of sin? So you see, when God wants to check a man, that he wants to approve for ministry, are you hearing me, sir? He doesn't check his public appearance. He doesn't check his performance on the book. Looks into his secret place. How is he in the secret? What does he do when nobody is around? How does he operate when everybody has gone? When he travels to where nobody knows him, how does he operate? That's where the power of sin is. And as far as I'm concerned, that's where to watch. That's the peril of a preacher. The peril of a servant of God is the secret place. If we are going to pray now, don't show God the public side. Don't show God that one. It is difficult for you to misbehave publicly. But in the secret place. Secret place. Imagine the secrecy with which many preachers are living their lives. Look at your phone here. That's phone. If it is ringing like this, and your wife is there, as soon as you saw the person calling you, what do you do? Yes. Hello? We are in the corner. What is the problem? Kilo wa nbe to nbe sa. Yawo re so pe kilo ta lo pe ni. Mama wa so pe daddy ta lo pe ni. Just one call like that. Eh, ni kana in my or ni kan lo pe mi.
Sometimes when your wife takes your phone, nígbà mìíràn tí ìyàwó rẹ̀ bá mú fóònù rẹ̀, and is scrolling to see your text, tó kàn fẹ́ fi ṣeré tàbí kó wo àwọn mẹ́sẹ̀jì tán send sí ọ, what did you do? Kí ló máa ṣe? Bá mú fóònù mi. Kí ló ń kó bẹ́ẹ̀? What do you want? What are you looking for there? Ẹ jọ sá. Daddy, please. Kí ló máa nu fóònù yìí? What is in your phone? Don't you maybe that your wife cannot see? Alaga. Elder, pastor. Ta ni ń pè yẹn? Who is calling you? See, your wife must not know about. That your wife, ti yawo re gbudo mo nipa re. And you see the kind of text that some of you, man of God, you are sending. Ǹjẹ́ ẹ rí irú àwọn text ẹ̀yin náà tẹ́ ẹ fi ránṣẹ́ sáwọn mìíràn? Kàrò. Kàrò. Just to tell you. Lákòókò fẹ́ sọ fún ọ pé. I love you. Mo nífẹ̀ẹ́ rẹ púpọ̀. Jesus also loves you anyway. Jésù náà fẹ́ràn rẹ náà o. But let me say to you. Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ọ pé. I love you. Èmi náà fẹ́ràn rẹ. Your pastor. Ìránṣẹ́ Ọlọ́run rẹ. Alaba. Pastor. Secret. Ìgbé ayé ìkọ̀kọ̀ ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀. Sometimes it will look as if it is computer you are working on. Àdàbẹ̀ ni pé orí kọ̀mpútà ló ti ń ṣiṣẹ́. You don't know that you are gone. Wọ́n àwọn ọmọ tí ń rin jìnnà. You are gone. Ó ti ń rin jìnnà. You are watching straight things. Ó ń wo àwọn nǹkan tó burú. Tẹ́lifí bàbá àṣà. Tẹ́lifí bá ti ń bọ̀, you quickly switch it up to another thing. Bàbá. Let him depart from iniquity. Jẹ́ kí ó yàgò kúrò nínú àìṣòdodo. But for a pastor. Ṣùgbọ́n fún ìránṣẹ́ Ọlọ́run. From secret iniquity. Kúrò nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀ ìkọ̀kọ̀. For a preacher. Fún oníwàásù. For that which eyes of men cannot see. Fún àwọn nǹkan tí ojú àwọn ẹlòmíràn ò lè bá orí. That's where we are going to call on God. Ibi táa ti fẹ́ pe Ọlọ́run ní òwúrọ̀ ẹni yìí. The second part of our meeting this morning. Ìpele kejì ìpàdé wa tòní. We will be now dealing with how God. Àwa fẹ́ wo pé báwo ni Ọlọ́run. Sit on a man. Bó ṣe máa ń gùn lé èèyàn lọ́rùn. To make him approved. Láti lè jẹ́ kẹ́ni yẹn ó di ẹni tí ó yege ní dandan. That will be our final session. Èyí la máa fi parí gbogbo ẹ̀ lónìí. But for today. Ṣùgbọ́n fún tàárọ̀ yìí. If anyone. Bíbí ẹnikẹ́ni. Purges himself. Bó bá lè wé ara rẹ̀ mọ́kúnnú àwọn nǹkan wọ̀nyí. He shall. Yóò. Be a vessel unto honor. Jẹ́ ohun èlò sí ọlá. Hallelujah. Hallelujah. Let's read one last Bible verse. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ mímìlì kan sí. Before I ask you to join me in prayer for this time. Kí n tó ní ká dára pọ̀ láti gbàdúrà fún sáà yìí. You know we have read other passages. Ẹ gbá ti ka àwọn ẹsẹ̀ mímìlì kan. But we are not yet getting there. Àti ìdébẹ̀ o. We'll get there when we come back. Àá débẹ̀ gbàdá bá padà dé. Will you read chapter 10 verse 1 of Ecclesiastes? Ìwé oníwàásù. Orí kẹwàá. Orí kẹwàá. Ẹsẹ̀ kínní. Ẹsẹ̀ kínní. Ẹ bá ń ka bàbá tó ka yóò bá yẹn ẹ tún ka fún wa. Òwe ṣíṣí. Ọmọ òróró ìfura ìtara ìfura àpótí bàjẹ́. Òwe òórùn bùbú. Bẹ́ẹ̀ ni òróró ṣí ẹ̀. Òwe ṣíṣí. Yes. Ọmọ òróró ìfura alápòlù bàjẹ́. Alápòlù. Yes. Dead flies. Ògùn eṣinṣin. Cause the ointment of the apothecary. Òróró àpòlù. Ó mú òróró ìkúra àpòlù bàjẹ́. To send forth a stinking sound. Kí ó máa rún òórùn búburú. So does a little foolishness. Bẹ́ẹ̀ni wèrè díẹ̀. Him that is in reputation for wisdom. Ó mú wojú ọgbọ́n àti ọlá lọ. Can someone read that for us from any other version like NIV? Dead flies. It makes a whole bottle of perfume stink. A little stupidity. Can cancel out the greatest wisdom. Please be seated. Look at the Bible. Ẹ wo Bíbélì. Say a little dead fly. Pé òkú eṣinṣin kékeré.
spoils and makes a whole bottle of perfume to stink. O le je ki gbogbo didi go ororo ikunra Olorun didun ko be se ro ro buburu. You know there is one small fly in my village called Kangban. E mo pe ilu mi esisi kekere kan wa tan pe ni Kangban. Te ba ro e ba se be to ba je pot nla bayi. If you cook a large pot of soup, if that small fly dies into it, if it enters into it, that's the end of that soup. Immediately that soup will change taste and begin to sleep. No matter how much you warm it, it will be sticking to your mouth. It's not that it fell into the soup alone and you remove it. Once it jumps into it, even if you remove it, you can't eat that soup again. It will spoil the soup. Now the Bible says, you better why we pay dead flies. Spoils a whole bottle, a whole pot of ointment, anointing our apothecary. Oba, kurala, oloro didu, oba aje. He makes it to stink and bring bad smell. Aje kumaru, kode mamu oru buburuwa. Even so, bear nani, a little stupidity, wire die, omuko die, cancels out great wisdom. Oba gugu obonla aje. Look at how many years you have been serving God. We yoru to divisi oloro. One foolish stupidity. One careless misbehavior. One careless sin. Cancels out all that you have been doing for God. Everything you have been doing for God. Nullified. That's the trouble. If you are not a man of anointing, if God has not lifted you up, maybe there is no problem. Church members can sing. There is no big problem. They may repent and go. But for a pastor, are you hearing me? Maybe, boya, by mistake, as he say, you just slept with one woman. O come out very cautious, very. It's not that you do it every day. He say, "Belo jojuma o." You just did it once. E cautiona ne. Do you know that for the next 10 years? Nje mo bela dume wasibito wanye. Everywhere you go. He begins about the salt, about the law. When the pastor won. I said, which pastor are you talking about? He sleeps with all members of the church. Has he slept with more than one? Men are not the pastor. Only one. But as far as he's concerned, he sleeps with all members of the church. If any sister is going there, the pastor said he should come, let me pray for you. Are you the next he's going to sleep with? It is you now. You better be careful. Be careful. Don't you know that pastor is a public dog? He has slept with all members of the choir. Has he slept with all the girls? Only one. When you are playing with a little sin, it's a little thing. It's because you don't understand. A little stupidity. Cancels out all your sight. Oh man, fagile gbogbo iwe eri to ti gba. All that you have done for God. Gbogbo to ni se fun Oluwa. Cancel. A fagile. Those who are themselves terrible sinners. Awon gan to je lese la. Do you know how they will be saying? Nje mo pe se ma soro. Ati egbo ti wa. Our own is manageable. Ati egbo ti wa. Our own is manageable. Think as such a pastor in Ashi. How can we say about that pastor, a minister of God? Why are they talking like that? Kilo to me soro be. Because tori pe you have been reputed for wisdom. Ati mo gege bi amoye. Now, ṣùgbọ́n nísìnyí, a little dead fly has caught your life. Esisi oku esisi kekere o ti bọ sinu aye re. Kangban has entered your anointing.
How will you come out of it? That's why we cannot keep quiet. That's why we're going to pray again. Lord, make me a vessel of honor. A vessel that you have sanctified for your glory. A vessel that you have set apart. Oh. For your great work. Now I'm not concerned about public. It is my private life. My secret life. Where I'm struggling. Finally. The Bible says, whosoever covereth a sin shall not do what? Shall not prosper. Shall not make progress. Shall not achieve. That's what the Bible says. But whosoever confesses his sin and forsakes it, he shall obtain mercy. God will have mercy on him. God will forgive him. God will provide a fresh cover for his life. But every sin, not confessed, is like a seed buried. When you bury a seed, what have you done with it? You have planted. When it is going to come out, how will it come out? It will come out with you. When you cover one sin, you are only planning to increase it. You're only planning to multiply it. And it will remain like that. And spoil the height to which God can carry. Permit me to ask you honestly this morning, to call on God. Lord, since you are not looking at outward appearance, me also, I am moving away from the public. I want to go inside. What are the issues? Do you still have problem with money? Such that when they bring money for the church, when they are bringing offering for church, you ask them, please. Is it for the church or for the minister? Why did you ask that? Because to repay thousand. And your eyes have been fixed on it. Yes, this one is for the man of God. All those other smaller ones, the smaller denomination for the church of God. You see many preachers now. They are richer in the church. One Lord will do it. The things that are meant for the church. I want to get to the church. Register it in their own name. One of four or a sealed look on the sweat of the anointing should be lavish from the ruin of me. The way to worship after the glory, how I did excellent me on that walk. There was nothing in this place. You go there. Before I got to this place, there was nothing. You didn't get your kidney. You go there. What is called a church? In fact, it was posted here. Please don't tamper with my anointing. Hey, Chola, I'm not going to buy that. Oh, Lord, we love you. Do the prophet of God know how? I must say, we will be only one in you. Touch not my anointing. I must say, for what come on here, the Lord, you are. Who are among committee members of God who are in the all the committee members that want to say, excuse me, sir. You have sent them packing from the church. I'm
àwọn yes and yes man lóhùn. Only remain the all yes members. Baba. Daddy. Baba. Father. That thing you are planting. Ohun tó ń gbìn yẹn. We uproot you from the ministry. Ohun ló máa wú ẹ̀sọ́ nù lẹ́nu iṣẹ́ ìránṣẹ́. It may look small. Ó lè jọ kékeré. You are not overcome in morality. Oh, this is ṣẹ́gun ìwà ẹ̀ṣẹ̀. When men want to come for counseling. Nígbà táwọn èèyàn bá fẹ́ wá fún. Ọbàjọ́ kùn ni o. Táwọn ọkùnrin bá fẹ́ wá fún ìbẹ̀rẹ̀ nímọ̀. Yes, give me. Now we need to romance her. But in Lord, dear, dear. But in Lord, dear, dear. Before you know it, there's a grave for your feet. At the back of the roof, you are anointed. Everything's going to fit. But where do my horses go to? That's what to cry about. Oh, to God. You need you to cool. This thing is still on my body a little. It remains a little in my body. Lord, I put them in their root. That's a prayer for today. Before we take a short break, we're taking a short break. But we need to pray. The seal I've been describing this morning. It is a seal for every ministry. Only very few people can preach to you. Wọ́n bá yẹn díẹ̀ lè wá sí ọmọ o. Am I correct? Àbí bẹ́ẹ̀ kọ́. Very few people. Àwọn tó lè bá sọ̀rọ̀ wọ́n ti wá kéré níye. Very few. Àwọn tó kéré níye. Honestly speaking. Òótọ́ ni o. That is the bigger problem of a preacher. Wàhálà tó tó tóbi jù fún ìránṣẹ́ Ọlọ́run yìí. He preaches to everyone. Ó máa ń wá sí sí gbogbo ènìyàn. Nobody can preach for him. Ṣùgbọ́n kò sí ẹ tó lè tó bẹ́ẹ̀ fún mọ́. Since you became a pastor, please tell me. Nígbà tó ti di ìránṣẹ́ Ọlọ́run jẹ́ ń gbọ́ sọ fún mi. Has anybody came knocking on your door, Baba? Ǹjẹ́ ni kẹ́ni ti wá sí ilé tó bẹ̀rẹ̀ pé dáàdì? How is your quiet time today? Báwo ni àdúrà àárọ̀ tó àdágbà rẹ̀ báwo ló ti rí láàárọ̀ yìí? Has anybody in the church ever asked you such a question? Ǹjẹ́ ni kẹ́ni bèrè rí ìbéèrè bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ rí? Kò sẹ́ tí ó bèrè mọ́. They believe. Wọ́n gbàgbọ́ pé. And you know what you are doing. O mọ tó ń ṣe. Am I right? Bẹ́ẹ̀ ni. Àbí bẹ́ẹ̀ kọ́. Do you know that we are us? Ní ọmọ pé. When you meet a church member. Tó bá pàdé ọmọ ìjọ. With his wife. Tó pẹ̀lú ìyàwó rẹ̀ tọ́jọ́ lọ. As a pastor. Gẹ́gẹ́ bíi pastor. When they come to me. Tọ́mọ̀ ṣẹjọ́ lọ ọ̀dọ́ kí ọ. Wà á kí wọn bẹ́ẹ̀ pẹ̀lẹ́. You greet them. Hello. Ṣé ìmọ̀ bára yín. I hope they are not fighting you. Daddy, I hope that you sure, got money. Money. Yeah, I hope you are not beating your wife. I hope you are praying together. Check back to our back door. You know we say that. I'm answering to compose our church. See, I'm wrong. Don't go like I didn't enjoy it. Since you got married. Now you're going to be fine. I'm over here. As a man of God. In Kegabi, I'm sure long. Tell me. Oh, there, hello. As anybody. See, I didn't tell me. In the congregation. You didn't enjoy. Tó bá bá ọ̀bẹ dáàdì. Hello daddy. How is mommy? I hope you are not fighting with mommy. Can anybody say? Ǹjẹ́ ó yẹ tó sọ fún ọ rí? Kò wọ́pọ̀. You see, once you become a preacher. Tó bá ti di oníwàásù. You are isolated. A ti yẹ ọsẹ kẹkan. And you are insulated. A ti wá di ọmọ lé. Anybody is talking to you. Kẹ́nikẹ́ni máa lè bá ọ sọ̀rọ̀ mọ́. So when you start getting rotten. Tó bá ti bẹ̀rẹ̀ sí kẹ̀ tó ń jẹrà. You will get rotten, nobody will know. Ó kẹ̀ kan pátápátá. Kò sẹ́ni tí ó mọ̀. When you
Because you are a preacher. That is the problem of being a preacher. If a preacher does not know how to take care of his life, he is finished. If you don't know how to be victorious over your sin, who will help you? If the wife of a pastor has problems, excuse me, is there anybody, any woman in the church? Then she will not keep it to herself. Because if she ever went to prayer meeting, please pray for me, so that my home will not be destroyed. There's a problem in my home. Our pastor does not know. He doesn't know that our family is going to be destroyed. Can she give that prayer request? You don't know what that is doing to the wife. If you see how many was praying in the prayer meeting today, God help us. They won't pray for you. Oh, need that platform. They would rather broadcast. Tomorrow, so you keep quiet. Oh yeah, again. Until you perish. This is your fish, eh? How many of you in the parish where you will perish? You know, there's only one little letter between perish and parish. In the name of the Lord, I will be going in John at Jonah. So when a man of God is perishing in a parish, his wife cannot cry to anybody. So she's dying inside. Nobody to help. And now when we begin to have ministers retreat, we are afraid to tell ourselves the truth. Sometimes our ministers' conference is like we are simply talking about trade union, how our money will increase, how this will happen. Nobody is saying, Pastor, let's check our life. Let's check what we are doing. So you see this kind of meeting is a very rare meeting for us, where we all sit down. Look at our fathers in the Lord. All our chairmen. Our chairman. They are sitting down. Because they have thought that this matter is serious. As we go to God, this is a very rare privilege. Sometimes back in your church, when you preach, and people are coming out to give their life to God, is it always easy for the pastor to also calm down? Is it possible? Even if you need that to pray, but yeah, put that to God. Do you understand what I'm talking about? There is no help for you in the parish unless God helps you. So as we go to God today, whatever the issues, let's lay it before God. God, help my life. Don't let my life scatter like this. Don't
let me perish preaching. Don't let people be looking to me for prayer when myself I'm dying. Lord, have mercy on me. This is where we are going to pray. Are you going to join me in that prayer? Are you going to join me with one heart and say, God, this seed that you are looking for, you must put it on my heart. Don't let me perish in the parish. Don't let me die preaching. Lord, help my life. Let us open our mouth and talk to God. Talk to God. Oh Lord, touch my life. Touch my life. Deliver me, Lord. Lord, deliver me. I come to you the way I am. There's no secrecy before you. And your Lord will lash it back as she wants it. And your wasimima. And your wire is she. And your wire is she. In Jesus Christ's name. Living Seed Media.